Praise the Lord. A kí gbogbo wa ní orúkọ Olúwa wípé a kú ojúmọ́. Lórúkọ Jésù Kristi olùgbàlà yóò dára fún wa. Ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àtọ̀run, àwọn ọmọ rẹ̀ níwájú rẹ̀ àtúnlọ nínú ọ̀rọ̀ rẹ̀ máa bá wa lọ. Bá wa sọ̀rọ̀, fi ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ní òpin gbogbo, jẹ́ ká jẹun tó fẹ́ ká jẹ́ nínú rẹ̀, ká lè bọ̀ ìjọba ní ìkẹyìn. Torí pa gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó dá ọ̀run ayé fún oore ọ̀fẹ́ fún wa láti wo ọ̀rọ̀ rẹ̀ ní òní. Ògo ni fún orúkọ rẹ̀. Ní òní yìí, n ta fẹ́ bára wa sọ náà ni wípé ìbáṣepọ̀ wo ni òun ní? Irú ìbáṣepọ̀ wo ni òun ní? Ẹ rí i pé ní àná, a sọ̀rọ̀ nípa wípé inú kí ni ìwọ ti ń rìn? Ṣé inú ìmọ́lẹ̀ ni àbí nínú òkùnkùn? Nítorí jẹ́ pé ìtajẹ́ gbọ́dọ̀ jẹ́ pé yé wa wí ní pé ẹni tó bá rìn nínú òkùnkùn, ìbáṣepọ̀ òkùnkùn náà ni yóò ní. Ẹni tó bá rìn nínú ìmọ́lẹ̀ á ní ìbáṣepọ̀ ìmọ́lẹ̀. Ǹjẹ́ ìbáṣepọ̀ ìmọ́lẹ̀ ni ìwọ níbí àbí ìbáṣepọ̀ òkùnkùn? Ẹ jẹ́ ká sáré wo ìwé Jòhánù, Epísítélì Jòhánù kínní yẹn, orí ìkíní, ẹsẹ̀ ìkeje tí ó sọ wá wípé ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Àkọ́kọ́ ni pé tí a bá rìn nínú ìmọ́lẹ̀, a ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Tí a bá rìn nínú ìmọ́lẹ̀, a ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú ara wa. Látàrí ìbáṣepọ̀ tó dánmọ́rán èyí tá ní pẹ̀lú Ọlọ́run. Ohun tó fa gbogbo ìbáṣepọ̀ tí ò ní ìtumọ̀ tí ayé nílé ní náà ni wípé ayé ò sí nínú ìmọ́lẹ̀. Ayé ò sí nínú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin olùgbọ́ mi tẹ́ ń wò mí ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ ká wá wá Ọlọ́run rí, ká ní ìmọ́lẹ̀ rẹ̀ nínú wa, kí ìmọ́lẹ̀ ìyè rẹ̀ kó máa gbé inú wa, ká ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú rẹ̀, kí ìdàpọ̀ kó wà láàárín àwa àti òun, kí a bá lè ní ìbáṣepọ̀ tó dára pẹ̀lú àwọn ènìyàn wa. Ẹlẹ́ẹ̀kejì sọ wípé ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Torí pé a jẹ́ ti Olúwa, a rìn nínú ìmọ́lẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ wá wà fún wa láti máa fọ̀ wá mọ́ ní ojoojúmọ́, láti máa fọ̀ wá mọ́ nínú èrò inú, láti máa fọ̀ wá mọ́ nínú èrò ọkàn, nínú ìwojú àti nínú gbogbo iṣẹ́ gbogbo kí a lè bá jẹ́ pípé níwájú rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù yóò dára fún wa.